ta ba nsoro oselu ilu eko ni ipile gbogbo akitiyan oselu ni orilede nigeria nipase awon olaju akinkanju eniyan ti eledumare fi ta ilu eko lore won ja fun eto ara eni pelu ijijagbara ilu eko ati awon akinkanju re ngba to di 1909 the first political party in nigeria Dr. J.K. Randu ati Dr. Orisadipe Obasa awon ni won koko form the first political party in Lagos and in Nigeria. The only parliament to wa ni Ubu Nigeria iko yen na no luwa won pe ni Nigeria Legislative Council ni gbogbo period yen ko to di pe awon ton fe selu aba won ton mo wi awon to laju ti won form political association Lagos Youth Movement, Lagos Aborigine Protection Society, West African Student Union ati NNDP Nigerian National Democratic Party ti Abat Macaulay to je leader. Gbogbo awon party si lo ti wa na association ki Lagos Youth Movement gan ko to di Nigerian Youth Movement. But to the 1944 yen, another political party NCNC o je party ti Abat Macaulay lead, Zeki wa je secretary general. But we must give it to Dr. Nnamdi Azikiwe that he was the grandmaster of politics of Lagos for a very long time. He held his establishment, his business empire, located West African Pilot, printing press, everything. He was a typical Lagos man. And he was well loved. I want to jeku one like Dr. Nnamdi Azikiwe. Tabansoro mimo eto ara eni pelu ijijagbara ilu Eko ati awon akikanju re ologbin eso jija ajabo lowo oyinbo amunisin nigbati awon oselu ati akikanju bi alagba Abat Macaulay dide lati ja fun eto awon ara Eko ati ri awon akikanju bi Madam Tinubu ati ri awon oba to tako isejoba oyinbo bi oba Esugbayi Eleko won tako ijagaba oyinbo amunisin ni orisirisi ona. Nigba to di odun 1967 ilu Eko di ipinle o si bere si ni gomina lorisirisi lati ori gomina ologun Mobolaji Johnson ti de ori gomina oloselu alagba Latif Jakonde ati be be lo fun opolopo igba ninu itan Eko. Eko nse state ko nse capital. Eko was a parastatal of the Ministry of Internal Affairs. So, won wa ma Minister for Lagos Affairs. Ribadu ti jeri. Yaradua ti jeri. May 27, 1967, General Yakubu Gowon wa yan Major Mobolaji Johnson as the first military governor of Lagos State. Within the period, Mobolaji Johnson, Osegudugudu Major Yaya Mefa, the first international expressway dual carriage in Nigeria, Mobolaji Johnson, Ose, the Lagos Badagry Expressway, first in the history of this country. Itoiki Link Road to le linki Epe ati Ikorodu during the period oni Mobolaji Johnson no lo se. He now assembled a team of tested bureaucrats, excellent men, created 7 ministries as at that time. Earth, Ofi Shafi Lawal Edu, Ofi se Minister Commissioner for Earth. And Edu did not collect a dime as salary throughout the period. Whatever Anton ba fi se, o ni kan ma lo donate e kan lo fi se fun Epe Children Hospital. You see the nature of civil service.
omu adeniran ogunsoya strong men tested individual ofise commissioner for education omu ishao adewale ofise minister for economic development the boy's good was one of the richest men of his time they didn't have to tamper with any money ni ibe omo bs undeyin lati badagry ofise so one make sure we pay the components ibile of lagos yen who are well represented ninu administration there beyond Lagos Expressway yen you will not find an example in selfless service throughout Johnson's administration. The man did not have a self-built house. He did not own one property. 8 years after Tokuni government lo to ko ile to wa ni Sagamba Avenue pari ni Lupeju. When he left government, he could not get house to move into. His younger brother, Femi Johnson of Broken House, Ibadan, had to come over, evacuate them to stay with them in Ibadan for some time. Before Julius Berger, Tom Timba, a contractor finance house, to one big agent key, a contractor or key expatriates to one only Kukuru. Kí wọ́n tó wá resettle Johnson sí ibẹ̀ báyẹn. He had a Citroen, one personal car. So you find people who gave their life to state. Out of the 12 governors tí ó serve ní under Gowon, wọ́n set up a 3-man military tribunal láti investigate wọn. Only Mobolaji Johnson and Oluwole Rotimi ni cannot discharge and acquit without blemish, without stain. So it shows the nature of leadership ti Lagos provide till date. Matwa give example Latif Kayode Jakonde, the first democratically elected governor of Lagos State. Ile ti Jakande gbe ni Lupeju personal house se ibe lo ti govern Lagos throughout his tenure. He did not use official car. He had a Toyota Crown tolo pelu oruko re. O wa withdraw awon me ku ni private school in 1979 wo ku awon me si public school ti awon mo mekunu nlo lati ri wi pe ibi oju bi lo so o show wi pe example yi on lo ambition the concept of mega city for Lagos wi pe ni asiko bayi gbogbo moto ta nko kakiri will not be ideal metro line project igba to de o ti fi gbogbo kini e ti nlo o ti nlo ki awon ologun to gbajoba kan to cancel metro line project ti metro line project yen ba ti je ko ti wa ni time yen water transportation ni igba na o make sure pe water transportation wa public schools o constructed over provide the housing estate. Most of the houses to one ti common people ngbele koloni they call them Jakande housing estate, affordable for the less privileged and the poor and the civil servants. I am the MDC of Zanzibar Beauty and Style.
ti a ba n soro ile ise kan gogi to n ri si beauty and style ko se e bi okinigbo sansi spa beauty and style loga orisirisi skin care product to ma mara don mara jolo ni won n gbe jade ni ile ise won be si ni oga ni won je ninu tita awon aso alaragba yi da bi adire atiku lace ati be be lo babambari wa ni wipe free delivery wa fun gbogbo eyin ti e ba order lati london eyin na e tete ko si won loni ki won so yin the kings and queens e le pe won si 08099906767 tabi ki e whatsapp won lori 08055779911 be si ni e tun le ko si won lori instagram pages won sansi spa beauty and style tabi sansi kings apparel tabi styled by Zanzi. Zanzi Spa Beauty and Style, the best among the rest. Ikan pataki ni biti faji ti dun se ni ilu Eko. Ta ba wo ye daada, a ri wipe awon omo Eko gbajumo, won gba lafe, won si gbe faji ni yi lopolopo. Eko lo ni o wa nbe, to ba wa di ibi irin ajo afe, Eko na n gbiyanju awon orisirisi eti okun bi Elegusi Beach, Alpha Beach ati awon miran lo sole si ilu Eko ti awon ile itura to doso na si n gbe won leyin. Ta ba wa tun tesiwaju nipa asa ati ise ilu Eko ko ma se foworo seyin. Orisirisi asa ati odun ni Eko ni awon odun bi Black Heritage Festival to ma n waye lododun lati se agbelaruge gbogbo omo adulawo lagbaye. Eleyi ma n waye ni ibikan ti a pe ni Freedom Park. Èyí tó jẹ́ ọgbà ẹ̀wọ̀n àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà tó ti wá yí padà di ọgbà òmìnira báyìí. Lagos Carnival náà ò gbẹ̀yìn, wọ́n ní onírúurú ọ̀bẹ òun là ń rí lọ́jọ́ ikú erin. Lagos Carnival jẹ́ ọdún kan tó máa ń ṣe àfihàn ẹwà, iyì àti ọgbọ́n àtinúdá àwọn ọmọ Èkó. Pàgbánbarí rẹ̀ wá ni Adimu Òrìṣà, Ẹyọ, Èkó ló lẹ́yọ gẹ́gẹ́ bí àwọn ìlú Yorùbá mìíràn ti máa ń gbé eégún. Now, nígbà tá a kéré ẹyọ kí n kọjá bridge tẹjọ bá tó bá ń ṣọdún ẹyọ yẹn dúró fún ọdún ẹyọ yẹn tó lóye ẹni tó lóye tó bá kú wọn máa ṣe ọdún ẹyọ ṣùgbọ́n dà ní wọn ti tun ó ti tún yàtọ̀ kò ń ṣe dandan kó yẹ pé nígbà téèyàn bá kú wọn ṣe ọdún ìjọba lè sọ pé wọn máa ṣe ẹyọ nítorí pé program báyìí wà. E time ti mu nisinyi se time temi so yi eyo kin koja omi won gun ori omi sugbon emi ti ri awon eyo kan ton se ni awon igba ti gbogbo e ti di toju ti laye to je pe ma ri eyo to ma ti koja si mainland bawo le eyo se fe koja omi igba ta kere eyo kin koja omi eyo kin koja omi. Now awon experience kan temi ni mo kere ngba yen mo bá àwọn ọ̀rẹ́ mi àṣírí káàkiri láti ọdún lámì yẹn ó sì ọba dínà gbogbo iná Lagos bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni èèyàn yẹn kàn fi ọ̀pá àbàtà ó fi lé mi léjì kàbá ó tún mú kejì ó tún fi lé mi léjì kejì ó kàn ṣíjú ẹ̀ ni ó wá di ọ̀rẹ́ bàbá tó bí mi ó ní kò sọ fún bàbá ẹ̀ pé mo ṣíjú fún ẹ̀ fún ìṣíjú tó ṣí fún mi yẹn mo èmi àtàwọn ọ̀rẹ́ mi máa fi ń ṣeré pé ẹ̀yọ́ ṣíjú fún mi ṣá ẹ̀yọ́ ṣíjú torí pé tó bá na ẹ̀tàn báyìí tó bá láìkẹ́ á wá ṣí ojú ẹ̀ nígbà tó ṣíjú ẹ̀ yẹn gbogbo àwọn ọ̀run wíṣkì brandy gbogbo ẹ̀ ló kàn dàbò mí báyìí pé ó súre fún mi mo ní bí ó kan tó jẹ́ yọ̀dẹ̀ ó dẹ̀ rẹ́rìn ó ti sọ fún bàbá ẹ̀ pé mo rí ẹ mo dẹ̀ ṣíjú fún ẹ. Now ẹ̀yọ́ babańlá òrìṣà Èkó ni ẹyọ pé oríṣiríṣi ẹyọ ìgà àti àwọn òrìṣà. Àwọn ẹyọ òrìṣà ni àwọn ẹyọ bíi ọlọ́gẹ̀dẹ̀, làbà, ẹyọ oníko, ẹyọ àǹgẹ́rẹ́, adimu òrìṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eré oníṣe náà kòkókó gbẹ̀yìn ní Èkó. Èkó ni sinimá àti fídíò àgbéléwò ti ń jáde jù lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. A ti rí àwọn àgbà ọ̀jẹ̀ bíi olóyè Hubert Adédèjì Ogúndé, Moses Ọláìyá Adéjùmọ̀ Bàbá Àsàlá, Adé Afọláyan Adelove, àwọn ẹgbẹ́ àwàdà kẹ́ríkẹ́rí, tààtìrí Adébáyọ̀ Sàlámì, Láre Hassan, Ìyá Àwẹ̀rọ, Sunday Ọmọbọláńlé Alúwẹ̀, àti ọ̀gọ̀rọ̀ àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n fi Èkó ṣe ibùgbé. Ó fẹ́ má sí eléré sinimá tó ti làmìlaka tí kò sí Lẹ́kọ̀ọ́ nítorí pé Èkó dùn ó lárinrin àti pé Èkó nílé owó àti ilé òwò nílẹ̀ Nàìjíríà.
awon to won ko gbe oro cinema si kini awon Quran awon Lebanese awon lo ni awon cinema mo ran ti leko ngba yen ibi ofin ere awa ta so won ti ere aba ere awon se ofin ere ani cinema ko nje ere ato ilatu cinema ni bi idita na lo wa o ti e wa nbe pipe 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 bo awon mo e ti lo e ko mo o ri pe mo en to ma te ba ti gun ori eko bridge te ba fe so lowo si ni ba te ba ti wo ibe ni o wa ngba yen ta ti ma lowo cinema igba awon cinema to wa awon Indian la ma wo Yoruba ti on se film awon India la ma wo pupo ju abi o film oyinbo kokan to ba bo India yen loye wa tori iwa wa o fe tun jo la awon oye wa ngba yen ira to wa Sheila wa Sheila wa King Cinema wa iko na ni King Cinema wa ni bi Lafia ji iko na tun wa Plaza wa ni bi we don pe Ghana embassy don ti man je rice yen eh be ni Plaza wa o ti di mo nsi then awa wa si mainland Jebako wa ni Idioro Rainbow Cinema wa Idera Cinema na wa ni Musin Dempe Cinema na wa Lagege so igba e na Indian film na lo ma wa to ba ri jare ba amoruko won Jitendra Damendra Shamin Kapoor won ma jade ma sugbe o di pe a ma awon yan ma jade aye gba aye lo jeje ngba yen ko si wahala daru pe awon yan lo jagudugu jagun e pe on ju bonbon jo won gbo to wa dada o gbugbu e awon yan ma lo si cinema ti awon ba ti jade won ti mo oruko e awon lo ma pa won ma si gbugbu e to di pe o nlo be o nlo be to di pe awon yoruba na wa tewo si awon ade love ogunde awon lo be si se film ngba mo le tin se film won e na lo ngbe lo si cinema na lo tin se film to ba se film e ton de ni kaakiri gbugbu agbaye to ba se film e ton cinema lo tin lo show film ki se gbe a lori a ma ngbe leta film na to ma se be lo te ti ma pa wo e titi ma fi se Lagos State is a hobnob of the entertainment industry, not only for Nigeria, for all other African states. Baba mi, wani mpukata pila, eji meta fushali.